Mọ̀rẹ́nìkejì ń wò ó láti ibi tí ó dúró sí. Ó mi orí rẹ̀ sọ́tún ó mì sósì. Mọ̀rẹ́nìkejì nínú ọkàn rẹ̀ ó ní àá kí ló dé ẹkún yìí ó wá pọ̀jù. Ṣé ọmọ rẹ̀ ni àkọ́kọ́ tí yóò kú láàrin ìlú yìí ni? Kí ló dé tí arábìnrin yìí fi ń ba ara jẹ́ tó yìí nígbà tí kìí ṣe pé ayé rẹ̀ ti dópin? Mọ̀rẹ́nìkejì ń dá arábìnrin yìí lẹ́jọ́ ìpè ikú ọmọ rẹ̀ kò yẹ kó tó ohun tí ó mọ̀ tara lé lórí rẹpẹtẹ. Ní ìgbà tí Mọ̀rẹ́nìkejì ń padà sílé, òjò fẹ́ẹ́rẹ́fẹ́ kan bẹ̀rẹ̀. Afẹ́fẹ́ tútù ń fẹ́, ojú ọ̀run ṣú rẹ́sùrẹ́sù. Ní àárín ọ̀nà, arúgbóbìnrin kan ló yọ sí Mọ̀rẹ́nìkejì tó sì dúró ńbẹ̀. Mọ̀rẹ́nìkejì ò mọ ibi tí arábìnrin náà ti jáde. Arúgbó náà wojú rẹ̀, ó ní, má ṣe rẹ́rìn-ín. Ẹni tí ń ru ẹrù tí ìwọ kò tí ì gbé rí. Mọ̀rẹ́nìkejì dúró, ó wọ̀ tún wò sí. Ó ní kí ni ìtumọ̀ rẹ̀? Ṣùgbọ́n kó tó sọ̀rọ̀, arúgbó náà ti pòórá bí iṣu ẹlẹ́fùúfú.